otolola otolola e adesi iyan mujida mo ni omo gbo omi tori bodun bade olodun ni modun e lodun o awon mo salami kuku mo modun re won ni wa ki opodun le adesi iyan orojo gbo bi olugbogbo ti gbo wa gbo bi olugbogbo ti gbo wa wa gbo bi awon agba kan won fo mo wujo ndi orun lojo si bi lo uyo titi owa dokini ko si bo se le pe la eto mo lo ni masare omo iya je lila o lojo ebi npale o ni ba won si ni le o iya waju udu lojo ebi npona o kuku ni ba won rode iya to ba no o wa ni ri npe sonu bi o se bi omo le aya jeli ili mo ki oko odun eni lojo karun ninu osu keta lojo won bi o sile aye o lojo won mi ki baba ku ewo mo o ni mo nira nile aye o oko odun oko odun bi lo mo sa modun modun ninu owo ni ni olola o o kuku ni mo nira bo ni se ma la ko si nkankan lo to ni be na ni o to ni be won kuku pa niro otolola o momale baba re iwo lo mo lupo lainu o ama sagbara wo gbo ogun lo ni arin gbirin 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 wo teleru lemi je o iwo lo meji gbo mo to ekun nile baba to bi olomo iwo lo mo de le tutu leyin o otolola o mo ni omo gbo omi omo firan koja ti yaso ti pe kinirun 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 nile baba to bi olomo omo omo badan nile oluyele o otolola o emi so lupo pele ki lo lowo leyin o emi so lupo pele ki bima mo so lupo pele ki ba won kole mo le o otolola omo kike lomo omo e la je o omo baba loke ko to mo la wale mo ni omo gbo mi eyin lo lupo ala ilu omo ti mo le tete mo mu joba mo fa lala mejoye mo je ogbere owo kan ogbe ogbere owo kan egusi omo ya dolu oya ti nuke oya sere tete lori esin okuku ajase a bi lo awon jesa omo kete kete nlo egun dele ra o le omo la wale o baba re bi nlo koko dade ni ilu ibadan o igba ti owo ni yi o bi ni baba re ti kole oloke ni ibadan o otolola o iwo ni ibadan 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 nile oluyole o ma jo rosun agbo sasa ogun mosa agbo yaya mama ya ibadan kuku ni da kan lu kan loko bere ote gbongbona somiso ibadan meru eru emeru aberu won lojo ogun ibadan rojo ilu ajayi ilu bikunle ilu ogun mola olodo kele ti ogun owo kembere bi ija agbala ogun mola joko ba be lo mi nlo agbala ogun mola to koko sare iwo la ma olopin ma le sabara ya ke o ma ri ke yan gbangan ojo laro mi we nile arolu sabara ya ke o ma ri ke yan gbangan ojo laro mi we nile arolu iya je lila o oba bi mi pe kini so baba to bi olomo bi so so ana ani iya waju udu kile je lana eran sigi na ni iya to banu kilo fi joko kusin si ana ni badan nile oluyole o le aya jalo le aya jeli ile adesiyan jalo jalo bi loko re mo ni se nbo dele baba won ni oko re lode omu o omo jiboro nile ni won je awon lo ma jifo la rora ninu le ti won o ode omu o ale o ota omo duro gbon igbon ni waju o ni waju ogun o omo ko gbo teke ni won mi je omo duro gbon igbon ni waju ogun ni won mi je o jalili lo ma ko mo ko gbo teke ni won mi je omo duro gbon igbon gbon igbon gbon igbon ni di ododo ni ode omu o araba ilu ti beru eleru uni dakun banki oko re otolola o awon mo salami lo ni ma ki igwodo kayode ni kiyo kule ni kiyo oladeji ni ma kiyi gidigani oyinkatala ni kiyo pe masa modun modun o amodun modun o otolola o masa modun modun o mo kiyi kwodo le aya minista kwodun